Okunayo, ọdún 1999 lọdún nọmba tí wọ́n fún mi ní fisa láti lọ sílu oyinbo ní London. Àlọ́ 1995 wọ́n dínáyìn wà bí kíní wọ́n mọ́ pé ń gba àwọn òfin wa. 1996 àtún lọ wọ́n láwọn ò lè fún ọ pé bọ́ bá lọ ní wálé mú. 1998 àtún padà lọ rè bá wọn. Kódà ọ̀gá mi ní àsú wọn gan pé wọ́n fún wa. Àsú wọn yọ náà ni wọn náà lè fún ọmọkùnrin táwọn òyìnbó bá lọ jẹrà sọhùn ni wọn dá ní ilé jẹra wọn mọ mi ń lu yìí ń wálé onírọ lóhùn gbà ṣùgbọn gbà táà fi sọlọ sọbọ kàpẹ ládùú àti gbogbo ọlọrun ní ọṣà náà ni. Amẹ́ríkà ni mo wá ti bọ́ lọ́pàá ọ̀sẹ̀ báyọ̀ wọ́n pariwo kiri ìbọn ti mú bọ́ fàdà gàgàgà ìyá yẹ́ bọ̀ bá wọn ní tukútu ọ́ mo ti dẹ́sí náà gbogbo yín ẹ̀rọ.